now ìdí ọpẹ́ wa wípé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí, Ọlọ́run jẹ́ ká wà lórí ilẹ̀ alààyè. Ọlọ́run àtúnwá Ọlọ́run á ṣe pé adájọ́ pé a fẹ́ pàdé lénìí, àwọn elétò wọ́n pè wá pé ká wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ṣe pé a lè wá síbí. Ọlọ́run ṣe pé àrídìíwọ́ àrídènà. Ẹlòmíì dájọ́ kó fẹ́ ṣe ọkọ̀ lénìí, Ọlọ́run ò jẹ́ kí ó ṣeé ṣe. So ọ̀nà pé wá pọ̀, gbogbo ọ̀nà tó bá fi ń dúpẹ́ fọ́lọ̀ kọ́lọ́n kó gbà lẹ́sìn fún wa, kọ́lọ́n kó ṣàánú wa. Kí ni àwọn àfáà stars wa tó bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n tó bá sọ̀rọ̀ nípa ìrántí Ọlọ́run. Gbogbo àwa èèyàn, Ọlọ́run ní pé òun ò dá wa àti àlùjọ̀nú lásán bí kò ṣe pé ká ṣe kí ni, ká máa sí òun Ọlọ́run. Kí ni sísìn Ọlọ́run? Ká máa rántí Ọlọ́run ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá kọ́ wa lára àwọn nǹkan tó kọ́ wa pé ká máa rántí Ọlọ́run ni pé ká máa kírun. Àbí téèyàn bá tẹ̀ ṣe nǹkan kan ní ẹ̀ẹ̀márùn lójúmọ́, á ṣe kí ni? Á kírun. Tó bá dẹ̀ kírun kẹ̀dé, á ṣe kí ni? Rántí Ọlọ́run ṣáà ní kírun. So ṣùgbọ́n ju pé a kírun lọ ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí mùsùlùmí, ní gbogbo ọ̀nà tá fi ń gbé, tá fi ń mí sókè, tá fi ń mí sókè, gbogbo tá à ń ṣe lágbọ́dọ̀ máa ṣe kí ni? Lágbọ́dọ̀ máa rántí Ọlọ́run bẹ̀. Àwọn nǹkan kan wà tí mo ti rí pé àwa mùsùlùmí, bóyá torí bí ẹ̀sìn ṣe dé ọ̀dọ̀ wa ní Nàìjíríà ni o, bóyá torí kíní, ṣùgbọ́n mo rí pé mi ò sọ pé lòmíì, ìfọ̀sọ́ bá sọ pé bóyá mo sọ pé àwọn kan, èmi tí mo ṣe rí ni o, wípé àwa mùsùlùmí a mójútó ètò ọrọ̀ ajé tó. Ètò ọrọ̀ ajé a ṣe kí ni? A mójútó tó. Ó máa rí àkẹ́ lọ sí Jímọ̀, ká lọ sí Jímọ̀, ṣáà pé Jímọ̀ ọjọ́ àkójọ ni. Ọjọ́ yẹn gbogbo a máa lọ sí ìjọba lọ gbọ́ wáàsí. Ó máa rí àkẹ́ rí lèmọ́mù kó máa ṣe wáàsí. Ó jẹ́ pé wáàsí ètò ọrọ̀ ajé ló máa ṣe. Bóyá torí ẹ̀kọ́ ni o, bóyá torí pé ìdojúkọ Ọlọ́run, ṣáà pé tí wọ́n bá dojúkọ Ọlọ́run ní dojúkọ tó dáadáa, ó máa gbàgbé gbogbo ìlà ìlò ilé ayé yìí. Ṣùgbọ́n ibi tí ó burú sí ni pé ètò ọrọ̀ ajé náà làwọn fi gbé ilé ayé. Nígbà táwọn stars wá ń sọ̀rọ̀ bí, wọ́n dá wa lẹ́bi gẹ́gẹ́ bí mùsùlùmí tí mo dẹ̀ gbà, wípé kí ló tí àwọn ẹnìkan sọ pé kí ló tí àwọn ọmọ yahoo tó máa wá sí mọ́ṣáláṣí tí àwọn lèmọ́mù máa tí wọ́n ní sọ̀rọ̀, àbí ó bèrè bẹ́ẹ̀. Àwọn lèmọ́mù wá dẹ̀ sọ pé àwa náà kí là ń ṣe fún àwọn àfáà so that wọ́n nígbà. Ṣùgbọ́n èmi bẹ́ẹ̀ mi ṣe rí, ó ṣe kiri díẹ̀. Tèmi ní pé iṣẹ́ lèmọ́mù, iṣẹ́ ìmọ́mù kan ni pé láti léyàn kúrò mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí ilé ẹlẹ́ṣẹ̀ ni. Mọ́ṣáláṣí kí ni? Ilé ẹlẹ́ṣẹ̀ ni. Gbogbo ọlá wá sí mọ́ṣáláṣí láti wá ṣe kí ni? Láti wá tọrọ dájì, láti wá mọ Ọlọ́run ẹgbẹ́ mi sí. So lèmọ́mù lè sọ pé ìwọ má wá. Lèmọ́mù lè sọ bẹ́ẹ̀. So ẹ má jẹ́ ká dá àwọn lèmọ́mù lẹ́bi. Tí ọ̀kan bá dirun tó bá wọ mọ́ṣáláṣí, lèmọ́mù lè ṣe wáàsí fún pé kó yí padà, kó rí àwọn èèyàn tó ṣe ń ṣe kó lè yí padà. Ṣùgbọ́n kí lèmọ́mù sọ pé má wá mọ́ṣáláṣí, lèmọ́mù ti léyàn kó lójú ọ̀nà Ọlọ́run nìyẹn. Ẹbí ò dẹ̀ rí inú àdìs àbí bí àwọn àfa ọmọ oníbèrè lèmi, mi ò gbọ́ níbi tó sọ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam torí pé èèyàn kan wùwà kan, ó wá lè kó láàrin àwọn mùsùlùmí pé ìwọ ò lè bá wa jó, àfi kó bá kó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ó wá ṣèwà bàjẹ́, wọ́n wá bá wí. Kò ṣe pé torí pé ó fẹ́ darapọ̀ mọ́ mùsùlùmí, wọ́n wá pé àbúrá torí pé bóyá múra yìí àbí tó ṣe kíní, ó wá lé wọn lè lé. So nítorí ìdí èyí, mo fẹ́ kí a mọ̀ pé kò kí n ṣiṣẹ́ lèmọ́mù láti lé ẹnikẹ́ni kúrò nínú mọ́ṣáláṣí. Bí oníkálukú bá ṣe wá, Ọlọ́run ló wá pàdé, kò ṣe lèmọ́mù ló wá pàdé. Iṣẹ́ lèmọ́mù láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹnì kọ̀ọ̀kan wa, kí Ọlọ́run kó dẹ̀ yí wa padà sí dáadáa, kó tún wa ṣe. Kí ló ní ká bára sọ? Wọ́n ní ká bára sọ ní pé nípa ètò ọrọ̀ ajé, bí àwa mùsùlùmí bá ṣe lè jẹ àǹfààní bí ètò ọrọ̀ ajé wa ṣe rí ní àsìkò yìí. Ta ní bí ètò ọrọ̀ ajé ṣe sì, ǹjẹ́ ó dáa àbí kò dáa? Mo fẹ́ béèrè, ta ló lè sọ bóyá ètò ọrọ̀ ajé wa dáa àbí
àbí kò dáa tẹ́ni tó bá láìdí àkóso kó sọ bóyá ó dáa tó bá lè sọ bóyá gbẹ́tọ̀ ọrọ̀ ajé ṣe bó ń ṣe rí lọ́kàn ara ẹ̀ bó ṣe rí ṣé ó dáa àbí kò dáa àbí bóyá kó wà àbí kò yẹ kó wà kó sọ. Bàbá ní kò dáa. Ẹ súnmọ́ bí ẹ̀jọ̀ káwọn èèyàn lè gbọ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọrọ̀ ajé wa ò dáa in the sense that nísìnyí tẹ́ bá wo iye tí dọ́là kan jẹ́ sí náírà almost bí ó lọ sí bí 1.5 ó ṣẹ̀ tún wálẹ̀ nìyẹn o but àwọn táì kan ti wà tó yẹ pé 80 kobo to $1 ni country ní the same country tá a wà náà ni so ẹ wá compare sísìn ẹ wo iye tí owó yẹn máa ra nǹkan tó máa rà nígbà yẹn nǹkan tó máa rà sí mo ṣe ní kò dáa. Ǹjẹ́ a rí dìbì tá lómi rò pé kò dáa tó fi rò pé ó dáa. Àwọn stars bá ní kò dáa rárá kí ló fi sọ kò dáa rárá. Embezzlement investment lọ okay. Àwọn tí wọ́n dẹ̀ lè fẹ́ sọ́wọ́ wọn àrẹ́dì láti wá ẹgbẹ́ wọn ní káùtù jò fún àwọn akẹ́kọ̀ọ́ àgbẹ̀ citizen tí equation yẹn fi lè balance. Wọ́n bá sọ yí pé ẹnìkan tó bá sọ yí pé ó dáa àwọn ìtara wa ni. Because population pé wọ́n bá ní future pé ó pé o kéèyàn bá fẹ́ bímọ. A rí nínú àwọn èèyàn tó dá sí tó bímọ ó ti set account bẹ́ẹ̀ fún mi. Wọ́n bá ti bímọ àkáǹtì ó sanwó bẹ́ẹ̀. Ó sọ fáwọn wọ́n jẹ́ báńkà náà sí wọ́n ṣe é. Pé báyà bí 7 years wọ́n sanwó iye báyìí lórí àwọn ọmọ. Lẹ́yìn òbá wá lè bí kọ̀ wá nínú try láti encourage pé ní ìṣẹ̀sí pé kí ni ọmọ ìyá tó bá kan lẹ̀. A rí ní àwọn ọ̀dà kan tó dá sí pé àwọn gbàgbọ́ wọ́n máa ń bí ọmọ wọ́n máa ń gbàgbọ́ àwọn ọmọ bímọ. Ní ìṣẹ̀sí pé ìbọn kan ṣe ń bímọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe lówó lọ́wọ́. Ṣùgbọ́n Nàìjíríà yìí, ó ní mẹ́ntálítì wa, ànábì ní ká lọ bímọ púpọ̀. Àwọn bímọ púpọ̀ náà yẹ torí wọ́n lówó lọ́wọ́ fún wọn lówó. Because wọ́n ti set aside ilé ìwòrán. Ẹni tó bá dẹ̀ tó bá tó jí owó wọn, wọ́n ti ní serious punishment. Ṣùgbọ́n lọ́dọ̀ wá ní ìgbà kò sí ọjọ́ tó bá fi owó ó ti lówó lọ́wọ́ gan sí. Ẹ jọ̀ọ́ máa fẹ́ bá àwọn obìnrin wa sọ máa fẹ́ ká obìnrin náà sọ ṣùgbọ́n kó tó sọ sí mo fẹ́ sọ ọkọ ọrọ̀ ajé lèmi mọ̀ nípa ẹ̀ mi ò mọ investment kò sẹ́ni tó lè kọ economic equation kó fi investment sínú ẹ̀ so mi ò mọ̀ nípa ẹ̀ bóyá àwọn journalist àwọn politicians wọ́n lè discuss wọ́n lè sọ nípa investment èmi ọrọ̀ ajé mi ò mọ̀ bóyá anybody ti kọ economic equation tó fi investment sínú ẹ̀ mi ò mọ̀ nípa ẹ̀ ọlọ́run mi ò torí mi ò ní fẹ́ sọ nǹkan tí mi ò mọ̀ ṣẹ́gẹ́ ti sì. Medical 22 to 27 wọ́n ní kẹ́kọ̀ọ́ sí medical 22 to 27. Ẹ jọ̀ọ́ àwọn ìyá wa ṣán ní nǹkan láti sọ bóyá tọ́ eré ọ̀rọ̀ ajé ìsinmi kò fẹ́ mọ̀ mo fẹ́ kí tabadẹ́ nìkan tó lè sọ ọkọ̀ pa. In my own on investment, low. Because tí o bá lówó fún àṣẹ business, ó máa lè ṣọ́ wípé ìdá kọjá business, ó máa survive family o. Bí ẹ̀yẹ́ tí wọ́n máa grow sí. But these days, business àwọn èèyàn ń ṣe, they are now spending out of their capital. The profit is not enough to maintain their self. So, ṣáàrí nǹkan táwọn sọ́nsìn wọ́n sọ pé return on investment is very low. That's an economic language tẹ́mi mọ̀ mo mọ̀ yẹn mo dẹ̀ lè relate pẹ̀lú ẹ̀. I'm sorry because we have to be careful. We have to be careful. Ká má lọ sọ nǹkan tí ẹ mọ̀ pé ẹgbẹ́ ni wá, ìjọ ni wá, a gbọ́dọ̀ sọ nǹkan tí apá wa ò ní ká. Ṣẹ́gẹ́ mi sìn, nǹkan tó máa pè wá lọ́la lẹ́gbẹ̀ẹ́ títí wọn pé kí ló mean pé embezzlement.
èmi ò mọ òyìnbó mi ò débẹ̀ òyìnbó ńláńlá ni omi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ òyìnbó mi ò débẹ̀ so nǹkan tó fẹ́ sọ ni pé nǹkan tó fẹ́ sọ ni pé nǹkan tó fẹ́ ká mọ̀ ni pé kò sí bí ọrọ̀ ajé wa ṣe lè rí lénìí tí ò tí ì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o mi ò sọ pé ìjọba ń ṣe dáadáa bí sọ ìwọ̀n ṣe dáadáa o ṣùgbọ́n kò sígbà tí a máa dé ìlú kan tí ẹ̀ ní rí pé àwọn máa sọ pé ọrọ̀ ajé yìí kò tiẹ̀ dáa kò sí the biggest economy in the world is in the United States àbí followed by China tẹ́ bá débẹ̀ tẹ́ bá bá àwọn èèyàn sọ̀rọ̀ àwọn náà máa sọ wọ́n sọ pé ọrọ̀ ajé ò dáa bọ́ kí la máa ń rí tàbá ń sọ pé ọrọ̀ ajé kò dáa nígbà táwa ní kékeré nígbà táwa lọ́mọdé ní basic agriculture science wọ́n pa ní basic necessity of life kí náà pè fún wa food clothing and shelter so for me an economy is challenged because an economy is challenged when it cannot provide basic necessities of life. And then when it cannot provide, I did not say that when you don't have or I don't have, even when it provides, ẹlòmíì lè má ní. Today, oúnjẹ tá ń jẹ, bóyá 60% oúnjẹ tá ń jẹ, ibo la ti ń kó wá? À import ẹ̀. Importation. For instance, nígbà tí crisis ṣẹlẹ̀ ní Ukraine, àbí? Báwo ló ṣe affect wa? Wheat. Wọ́n jà lékejì ló ṣe máa kàn ní. Wheat, bread, flour, semolina, nǹkan torí pé nǹkan tẹ́ ń jẹ ẹ lè produce ẹ̀ fara yín. Ẹ jẹ́ ká wọnú hall yìí báyìí. Ẹni tó bá wọ aṣọ tó dá lójú pé Nàìjíríà náà ti ṣe aṣọ ìkónọwọ́. Mo sọ pé ti rán o pé aṣọ yo láti Òwú ẹ má tọrọ yín ṣẹlẹ àǹkárá tẹ̀ ń wọ̀ yẹn I used to work with Afprint ní 1993 tẹ́ bá lọ sí Òṣòdì Sọ́lọ̀ àti bá mọ Òṣòdì Sọ́lọ̀ Àpápá Òṣòdì Sọ́lọ̀ expressway Afprint 5-star Aswani níbo lọ́wọ́ àlẹ́ ní wọ́n ti ṣe kí ni aṣọ tẹ́ wọ̀ yẹn wọ́n import ẹ̀ ó kọ̀ lè jẹ́ àǹkárá nítorí pé àǹkárá jẹ́ tiwa láti sọ pé kí ni wọ́n import ẹ̀ ni ta ló tún náwó ń bì madam ẹ̀ náwó níbo lọ́ọ́ ti ṣe no look they may sew your cloth in Aba is not even known for textile taba sọ̀rọ̀ textile ní Nàìjíríà taba sọ̀rọ̀ Lagos ẹ sọ̀rọ̀ Kaduna kò ń ṣabá ẹran aṣọ lábá ni ẹ̀wọ̀n aṣọ ṣẹ́gẹ̀tì nǹkan tá a lè sọ pé ó jẹ́ tí mi bóyá aṣọ tẹ̀mí dé ìfìlà tẹ̀mí dé bóyá aṣọ òkè ẹgẹ́ mi sìn bóyá ìfìlà tí bàbá ìdé ní Kano Kaduna náà ti mú ẹgẹ́ mi sìn but àwọn aṣọ tá a wọ̀ yìí ṣe máa pé a ti fẹ́ nípa oúnjẹ àbí a ti fẹ́ nípa clothing shelter nǹkan no kò ṣe gbé now we have cement àbí at least we have cement but gbogbo tó kù lẹ́yìn yẹn òun náà ni cement okay sand and stone but gbogbo tó máa fi ṣe finishing lé yẹn importation so it only means that our economy is not good enough to provide those things and that is why your brother, your sister, my brother, my sister, your uncle, your husband is struggling because these things are supposed to be what? To be providing jobs. Nígbà tí iṣẹ́ tí mo ṣe láprint yẹn, I just left secondary school. Mo wá lọ iṣẹ́ ní Aprint. Tí n bá sọ salary mi fún mi, tí n bá ṣe balance, tí n bá gbé sí dollar equivalent, tí n bá ṣe kíní kan, ó máa lọ sí bí 100,000. Today, tọ́mọ secondary school bá jáde school, iṣẹ́ wo ló máa ṣe? Secondary school. POS ó máa ta àbájẹ̀bú ẹ wá wo ewu tó wà ní POS á ṣe POS àbí kó máa lọ́wọ́ ṣe àbájẹ̀bú àbí kó máa ṣe petrol attendant
àwọn iṣẹ́ ta rí pé kò kún wọn anyway kò lè gbé wọn débi kankan ṣẹ́gẹ́ mi sìn so àwọn nǹkan yẹn ló fi hàn pé mo kàn fẹ́ fi hàn pé economy wa ṣe kí ni ó wà challenge another thing tí bàbá yẹn sọ lẹ́ẹ̀kan wọ́n ní dollar used to be 80 èmi ò mọ̀ gbà yẹn anyway so dollar used to be 80 kobo but today it is what 1,000 as at this morning it is 1,560 1,560 to $1 and what does that mean ni pé nǹkan tá à ń import ó ti ju nǹkan tá à ń ṣe kí ni tá à ń export lọ ní economics à ń pè ní balance of trade balance of what balance of trade nìyẹn so economy wa ṣe kí ni ó wà challenge but economy will always be challenged whether in Nigeria in America in China because human want to continue to evolve human will always want something there will always be need it is the interaction of human beings the need to provide goods and services don't create what economy will always be what challenge but nǹkan tá a fẹ́ sọ lẹ́yìn ni pé as Muslims how do we take opportunity of this economy whether it is challenged or not ọ̀nà méjì ni economy máa ń wà challenge either kó jẹ́ pé market ṣe wọ́n pé market is where trader and supplier buyer and supplier meet market ò necessarily kó jẹ́ pé ọjà ojúwòye àbí ọjà olóṣùwọ̀n ọjà ọ̀tà no that's not the way economy is not a fiscal structure ṣẹ́gẹ́ ó tẹ̀ ẹ́ kó ti yé wá ń sìn because today èèyàn lè jókòó sínú ilé ẹ̀ láì jáde nínú ilé á dẹ̀ máa ṣe kí ni á máa tajà market has gone beyond fiscal but there are market conditions ẹ wo kíní kan nígbà tí covid dé gbogbo alamọ covid àbí nígbà tí covid dé ó create new opportunities some of us are lo nose mask kí covid tó dé àbí because there was need for nose mask some people begin to manufacture nose mask some people begin to sell it that is a market need that need is a shock in the market it may only work from government policy that is market the other one could be government policy one of the government policy to impact market láìpẹ́ yìí pé owó epo government ṣe kí ni ó yọ subsidy àbí ṣé ó affect wa àbí kò affect wa ọ̀nà ló fi affect wa everything lọ sókè price of goods and services lọ sókè àbí kí ni government tún ṣe tó tún affect wa náà bẹ́ẹ̀ iná àbí owó náà lọ sókè kí ni government tún ṣe tó tún affect wa bẹ́ẹ̀ wọ́n tún float dollar yìí tẹ́sán yẹn wọ́n float dollar àbí because dollar yẹn used to be 700 tẹ́lẹ̀ ó lọ sí 1,000 if ó dé 1,800 kó tó padà wá sí 1,500 something tá à ń sọ lé ní àbí those are government in economics we call it shock they are shocks from the government introduce shock into the economy ṣe àpótí bá shock nǹkan ó máa gbọ̀n báyìí àbí tó bá gbọ̀n tán àwa ṣe kí ni àwa adjust so that coming together is like balancing act government will always introduce shocks into the economy at every point in time kò matter kò ní pé bóyá ó da àbí kò da but government will always but impact ẹ lórí àwa èèyàn ni a máa mọ̀ so there are market driven shocks there are government policy driven shocks mo ti ṣe example government policy òun ni subsidy òun ni electricity tariff òun ni forex tí wọ́n yọ kó mẹ́ àbí mo lè ṣe ti market ni government kan ló dá covid lẹ̀ àbí government kan ló dá covid lẹ̀ even tí anything bá ṣẹlẹ̀ tó yẹ pé kò jẹ́ kí a lè move ọjà sí let's say there was a problem of insurgency ní north kò jẹ́ kí oúnjẹ lè wá síbi kò jẹ́ kó lè plant it's a market shock ó jẹ́ kí owó oúnjẹ kó ṣe kí ni kó lọ sókè so those are things that affect markets and as Muslims we have to respond because èèyàn lè sọ pé torí pé government ṣe báyìí torí pé kinní kan ṣe báyìí òpópó mọ́kà mọ́roro àlùjọ náà nílé wa o ẹgbẹ́ bí sìn òpópó àwọn kíni àwọn òṣìṣẹ́ bẹ̀ ń ṣe kíni wọ́n ṣiṣẹ́ ni o and I've come to say something I want to say that Islam tá à ń sìn yìí
ẹ̀sìn ọlọ́rọ̀ ni o kò ń ṣe ẹ̀sìn olòṣì. Islam is not synonymous to poverty because àwọn kan máa ń ṣe wáàsí fún wa and wọ́n jẹ́ kó yíwa bẹ́ẹ̀ pé being poor is part of ẹ̀sìn. No, and I want us to know that. Lára àwọn sábà ànọ́bì èwo náà fi àìlówó lọ́rọ̀ yẹn nu wọn kò kọ́mọ̀. Abubakar tó jẹ́ number 1 ànọ́bì it was ṣèbó ló lọ́pẹ́ àbí Umar wọn sọ pé lòṣì ni náà ó lè máa lówó tó Abubakar wọ́n dẹ̀ sọ pé àwọn sábẹ́ ànọ́bì máa ń ṣe kí ni wọ́n máa ń ṣe competition láti dá sí ọ̀rọ̀ Ọlọ́run láti ran ànọ́bì lọ́wọ́ láti ran ẹ̀sìn lọ́wọ́ pẹ̀lú owó àti gbogbo nǹkan tó bá ní ṣé olòṣì máa ń lówó ni. So Islam ò ṣe ẹ̀sìn olòṣì ẹ jẹ́ ká gbà yẹn and I want us to take that tábàtà ní kankan mú Islam ò ṣe ẹ̀sìn olòṣì because tí àwọn west máa ń gbọ́ àwọn nǹkan tó máa ń gbọ́ ó máa ń sọ pé tẹ́ bá lówó ẹ má lè lé ayé no ànábì ní pé ká wá lé ayé bí pé àní kò bẹ̀ ó ní ká dẹ̀ lé àlùjọ́nà bí pé ìsinsìn ni à ń lọ. It only means that Islam is for people of middle course. We have to maintain the middle course. We have to maintain what? The middle course. Ibi tá a jókòó sílẹ̀ ìta ti ṣe wá sí gbogbo nǹkan tá à ń lò yìí owó náà fi ṣe owó ni wọ́n fi ṣe kí ni wọ́n náà fi ṣe gbogbo àtàwà ń bì yìí ìdá anáwó láti fi wọ mọ́tò wá ni a ṣe nǹkan kan ni ẹgẹ́ ti owó lánàá gbogbo àtàwà bì yìí tí a bá lówó a lè dá sí ọ̀rọ̀ Ọlọ́run tá bá dẹ̀ wo ẹ̀sìn Islam náà òpó márùn ló kù ní òpó mélòó ni òpó ẹ̀sìn Islam márùn kí ni aláwọ̀kọ́ àṣíádù ńlá kámọ́ Ọlọ́run ọkọ̀ àbí akímù sọ́lá àbí wàá tú zakat wàá sọ́mú Ramadan òyìn là ń ṣe lọ́wọ́ àbí wàá jìlì báyìí ẹ wo kámọ́ Ọlọ́run pé ká kọ́kọ́ gba Ọlọ́run gbọ́ ní gbogbo nǹkan òun náà máa sọ àsìkiri ní gbogbo nǹkan ká gbà fún Ọlọ́run àbí the next one tó fọ́lọ̀ sọ pé akímù sọ́lá kí ni ẹ sọ it is the demonstration of faith àbí ká fi hàn pé agbà fọ́lọ́run pé láàárọ̀ arántí ọ̀sán arántí ìrọ̀lẹ́ ní gbogbo ìgbà à ń ṣe ìrántí Ọlọ́run àbí tó lẹ́nu ọ̀rẹ́ pé tó bá gbọ́ ìkámọ̀ nísinsìnyí a máa ṣe kí ni a máa ju ọkọ̀ tá à ń ṣe lẹ̀ a máa lọ ṣe ti Ọlọ́run torí pé Ọlọ́run ju gbogbo nǹkan tí a lè máa ṣe lọ lẹ́yìn yẹn ńkọ́ no wá tú zakat even tó bá wo àlùfáà tó lọ bá sọ pé akímù sọlá wá tú zakat ló máa sábà tẹ̀lé ẹkínsìn kí ni sàká kí ni ṣe sàká ẹni tí ó bá lówó kò lè ṣe kí ni kò lè yan sàká ẹni tó bá yan sàká sàká is to create an economic balance so zakat is about economy tẹ́pọ̀ òpó kẹta Islam nìyẹn zakat is about economy. It tells you how economy is important to us as Muslims. Ìkẹta sọ pé kí ni ìkẹta sọ pé wàsómù Ramadan àbí one of the lessons of Ramadan is for us to know kásímọ́nà kádẹ mọ bí ó ṣe ń rí fún àwọn tí ò bá ṣe kí ni tọ́lọ̀ ò bá yọ̀ǹda fún tó wa àbí it goes to show that Ramadan is also talking about redistribution of wealth. Redistribution of what? Only economic element àbí and the last one said what? Wajili bite limon is tatoa fún ẹni tí ó bá ṣe kí ni tani ò fẹ́ lọ sí àjìnbí tani ò fẹ́ lọ sí àjìnbí kí ló wí kò sí àbí so ọlọ́ndẹ̀ sọ pé fún ẹni tó bá lágbára kí lágbára láti lọ sí àjì so it means we have to take care of our what? Of our economy as Muslims ṣe àpapọ̀ márùn mo kà yẹn mélòó ló ní ṣe pẹ̀lú economy bẹ̀ mẹ́ta so as Muslims we have to take care of our what? We have to take care of our what? It's important. It's very, very important. It's very, very important because tí a bá take care economy wa gbogbo àwọn ìlàkọjá tí ẹ̀sìn Islam ní Nàìjíríà tí mo mọ̀ torí pé a ní economy tó láti fi kojú ẹ̀ ní tá bá ní economy tó economy máa follow our principle kan economy kì í sọ pé ṣe pé ó ní ilẹ̀ Yorùbá máa sọ pé kí ni wọ́n ní torí Ọlọ́run ṣe kí ni torí Ọlọ́run ṣe kí ni kí ló dé Mẹ́kà
owó so tó bá fẹ́ lọ Mẹ́kà kó lọ ṣe kí ni kó lọ iṣẹ́ owó so gbogbo àti mọ̀ pé as Muslims economy is part of our jobs. It's part of our what? Our jobs. We have to ensure that we prosper in this world. It is Rabbana Atina Fi Dunya Hasana. Rabbana what? Atina Fi Dunya Hasana. That is the prayer of the Prophet, Abi. And to prosper in this world, you need what? You need money. You need to live well to prosper in this world. Rabbana Atina Fi Dunya Hasana. Wa fil akhirati hasana wa qina azaban. May Allah grant us the benefit of this world and the hereafter. So as Muslims, how do we cope? What are the things standing at Mashe to ensure that we have an enduring economy? The first one, not about solar road. Agbọ́dọ̀ kọ́kọ́ gbà fún Ọlọ́run pátápátá in its entirety. Ó gbọ́dọ̀ hàn nínú iṣẹ́ tá ń ṣe. Ṣẹ́rí kíní kan máa ń ṣe mí ní kàyéfì. Tẹ́ bá wo àwọn tó ń ṣiṣẹ́ wọlé ni mechanic, driver, carpenter, plumber. Tẹ́ bá ní kúrò àwọn Mùsùlùmí àpọ̀ ń bẹ̀ irú àbòtọ́. Irú àbòtọ́. Àwọn Mùsùlùmí àpọ̀ ń bẹ̀. But tẹ́ bá ní kúrò fúnra wa, àwa náà kí la máa sọ pé common sáwọn people yẹn. Kí la máa sọ pé common sí wọn. Irọ́. A máa sọ pé àwọn oníṣòwò máa ń ṣe nìyẹn. Àwọn oníṣòwò máa ń ṣe nìyẹn. Ìyẹn òkú tó gẹ́gẹ́ bí Mùsùlùmí. Ní gbogbo tó bá ti wà, tó bá ti mọ̀ pé ká gbọ́dọ̀ máa rántí Ọlọ́run. A gbọ́dọ̀ máa ṣe níṣe pé tó bá pè mí síṣẹ́ gẹ́gẹ́ bí Mùsùlùmí. Tí mo mọ̀ pé Mùsùlùmí ni wẹ́dà ẹni tó pè mí jẹ́ Mùsùlùmí àbí kò kí n ṣe Mùsùlùmí. Tí ṣẹ́rí ẹ̀kọ́ táwọn èèyàn wá gbà lẹ́nu iṣẹ́ yẹn ló kù díẹ̀ káàtó. Kẹlúkẹlú tí mo ń gbé kiri yẹn tí n bá fẹ́ ṣe mọ́tò mi tí n bá déwájú mechanic ó lè sọ pé kíní ìbàjẹ́ 1 2 3 4 ó lè kà fún mi ó lè sọ pé nǹkan tí máa rà jẹ́ 100,000 àbí a wá sọ pé owó iṣẹ́ ó lè ní 10,000 ó lè ní 5,000 ó dẹ̀ máa ṣe látàárọ̀ dalẹ̀ ṣé dó ọ̀nà méjìlá bò sí wa o èmi tí mo fẹ́ fún lóhùn yẹn kéèmì náà ti mọ̀ pé 5,000 yóò lè ṣe iṣẹ́ yìí 5,000 yóò lè ṣe iṣẹ́ yìí ṣùgbọ́n òun náà mọ̀ pé 5,000 lè ṣe ṣùgbọ́n tó bá ti gba owó iṣẹ́ ń báyìí ó lè jẹ́ nǹkan tó máa lọ́ra fún mi nǹkan 40,000 ni adásí sàpò àwa ló ń gba 5,000 wo ṣe ìyẹn ò dá ẹjọ́ tí Mùsùlùmí bá ń ṣiṣẹ́ ní gbogbo tó bá ti ṣiṣẹ́ ìyẹn ni kakọ́ jẹ́ kakọ́ lọ mú kò ìyẹn ò tó pé because a gbọ́dọ̀ dúró as Muslims gẹ́gẹ́ bí wọ́n bá sọ bí tí mo gba owó ìlọ́wọ́ ọ̀bọ ẹni tí mo ṣe ẹ̀tọ́ tọ́lọ́ bá pè mí sọ́dọ̀ nǹkan òyìnbó ń pè ní ethics we have to be what ethical ọ̀rọ̀ tó bá sọ nǹkan tó bá ṣe ẹni ọ sọ pé wọ́n pè kan ní transparent what honesty transparent they mean different thing honesty is ẹ jẹ́ kí n explain honesty fún mi honesty is okay. Ẹjọ́ wọ́n ní 27 to 40 ọwọ́ bẹ́ẹ̀ doctor tí ó kì í ṣe olójú ẹgbẹ́ general doctor 27 to 40 wọ́n máa bọ̀. Okay. Gbogbo alamọ̀ ń pé 100,000 ẹ kò lè ṣe kí ni ethical consideration and everything we do is very what? Is very important. À ń wo pé tá a bá ń ṣe nǹkan lọ́wọ́ báyìí tí Ọlọ́run bá kú wá sọ́dọ̀ iṣẹ́ ò lábẹ́ lọ jẹ́ fún Ọlọ́run lẹ́nu iṣẹ́ yẹn and kíní kan tí mo ti mọ̀ nípa iṣẹ́ wọ́n lọ́ fi kọ́ mi dàgbà gẹ́gẹ́ bí Mùsùlùmí tó bá fi òótọ́ ṣiṣẹ́ ó ní máa bẹ̀bẹ̀ fúnṣẹ́ ó ní máa ṣe kíni ó ní máa bẹ̀bẹ̀ fúnṣẹ́ o because àwọn tó ti mọ̀ ẹ́ pé olóòótọ́ ni lágbájá wọ́n á ṣe kíni wọ́n á gbéṣẹ́ wá wọ́n á sọ fún ẹ pé ẹgbẹ́ lọ́ba lágbájá á sọ fún nǹkan tó ń ṣe tó bá lè ṣe á sọ fún yín tó bá lè ṣe á ṣe kíni á sọ fún yín òtítọ́ ethics ìrántí Ọlọ́run ni it's not enough gẹ́gẹ́ bí àwọn bàbá yìí sọ fún wa kí n gbé textbook mi sìn sọ pé láìla ẹgbẹ́ whatever secret fẹ́ ṣe kì í ṣe
but the next minute tí bá bọ̀ tà nínú mọ́ṣáláṣí àbí tí bóyá olórí tẹ̀sí yẹn lọ ti bá mi pàápàá kọ́ wá pè ń pé kí wá ṣiṣẹ́ kó jẹ́ pé irọ́ ló máa jáde lẹ́nu mi ṣé mo rí ní ìrántí Ọlọ́run mi ò rántí Ọlọ́run iṣẹ́ tó fi kọ́ wọn báyìí kọ́ wọn ni o because ìgbà tó ń kọ́ wọn níṣẹ́ yẹn bóyá ọ̀gá wọn náà irọ́ ló fi kọ́ wọn bóyá àwọn náà ń bẹ̀rù ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ẹ̀yin tẹ́ gbéṣẹ́ lọ náà ẹ fẹ́ ṣe kí ni ẹ fẹ́ sanwó iṣẹ́ nígbà tẹ́ni ẹ bá sọ pé iṣẹ́ yín yìí o ọjọ́ méjì ló máa fi ṣe 20,000 la máa gbà ìwọ tó jẹ́ ń pé lọ́jọ́ kan ìwọ fúnra rẹ̀ ná 50,000 lórí ọmọ ìyàwó kan tó ná tó 50,000 because tó bá ṣírò ẹ̀ pé iye báyìí ni mo san lórí owó school ọmọ mi tó bá gbé wá sí ojoojúmọ́ owó ojoojúmọ́ tó bá ṣírò owó ilé tó bá ṣírò owó iná kó ṣírò owó ẹ̀wà mọ̀ pé iye tẹ́mi náà ń lọ lójúmọ́ ó tó báyìí ẹnì kan tó fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún odidi ọjọ́ méjì pẹ̀lú àwọn ọmọọṣẹ́ ó wá lóun fẹ́ gba 20,000 wọn náà sọ pé o ò lè san ṣe pé àwọn méjèèjì lájọ ṣàbòsí àmì ìlàjọ ṣe kí ni lájọ ṣàbòsí ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí àkè pẹ̀lú ọ̀bọ ṣe kí ni jáwúrà a gbọ́dọ̀ ṣe kí ni òótọ́ ìfún ọjà tí wọ́n jọjọ láta ọlọ́run kan sọ́nù àlùkùránì ká má ṣe kí ni ká má di òṣì wọn kù ká má ṣe kí ni ẹ̀yin ìyá wa tẹ̀ ń tajà torí pé kí n lè tà torí pé kówó ẹ̀ lè lọ́lẹ̀ màá lọ sí ìlú abẹ́ kí ni kóńgò yẹn màá lọ di pépà sí màá dì ìyẹn ń ṣe ìyẹn ò rántí ọlọ́run ìyẹn ò ṣe kí ni kò rántí ọlọ́run bójú ọ́fíìsì náà ló wà ọ̀gá ẹ̀ ní kò ṣe báyìí wọ́n fún ẹ ní instruction o ò ṣe àbí pé o lọ pàdé àpòpọ̀ ẹ mọ̀ so many ways láti ṣe kí ni ẹni tó bá rántí ọlọ́run mọ̀ pé gbogbo ala lè lówó ṣùgbọ́n ọlọ́run ló ṣe kí ni ọlọ́run ló pé àlùbáríkà àwọn tó ti lówó lánàá dà àwọn tó ti lówó lánàá dà tẹ́ bá wo street yín tẹ́ bá lè ṣe tẹ́ bá ronú jinlẹ̀ tẹ́ ronú kò ní lọ́ọ́ gbàǹkà àlùkùránì kò ní lọ́ọ́ pé wọ́n ń ṣe wá sí àlùkùránì fún wa ẹ wo àwọn tó lu àná ẹ bèrè pé àwọn ọmọ wọn ń kọ́ nítorí pé bóyá mi ò dájọ́ ọmọ kan sọ ni ò bóyá bí ọ̀nà tó fi kó àwọn ọ̀rọ̀ yẹn jọ kò ń ṣọ̀nà ẹ̀tọ́ ó máa di wàhálà fáwọn ọmọ wọn ni ìgbà ilẹ̀ máa rí ọmọ ẹ pé láti nǹkan tó bàbá wọn filẹ̀ fún ọ kí ni bàbá wọn filẹ̀ tó jẹ́ pé irọ́ ni bàbá wọn filẹ̀ fún wọn irọ́ ni ìyá wọn filẹ̀ fún wọn àwọn Yorùbá dẹ̀ sọ pé ilé tó bá fi tọ́ ọmọ ńkọ́ eri ló máa wò so ẹ jẹ́ ká fi òtítọ́ ìrántí òun ní ìrántí Ọlọ́run gbogbo ẹ tó bá ń kúrò òun parọ́ di ọjà òun parọ́ kinní kan òun parọ́ kinní kan ó rántí Ọlọ́run ni àìkò rántí Ọlọ́run ni tó bá ti ṣòótọ́ ṣẹ́rí ó lè difficult níbẹ̀rẹ̀ àwọn èèyàn lè máa wí pé wọn kí ẹ má lọ sọ́dọ̀ ẹ̀ tó bá yá ọ̀dọ̀ ilé làpò ti ṣe kí ni ló ń jókòó dé dì ó máa wá bá ẹ̀ wọ́n máa wò pé lágbájá a rí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tó bá ń lọ sọ́jà kan wọ́n á sọ pé ibi tí wọ́n ti ń rajà fún mi rè wọ́n máa yóò máa wọ̀n fún mi kò sí nǹkan kan ó lè lé 10 naira ó lè lé 20 naira ó máa ṣe kí ni ó máa wọ̀n fún mi so demonstration of ìrántí Ọlọ́run ni pé kéèyàn ṣe kí ni kó ṣe òtítọ́ fún ara ẹ̀ kó ṣe òtítọ́ fún ọmọlàkejì ẹ̀ because ẹni tó dúró síwájú ẹ̀ tó rò pé òun ra kóńgò ráìsì kan tó gbedele tó jẹ́ kóńgò 3/4 ló bá ń bẹ̀ ó dẹ̀ sanwó kóńgò kan fún ẹ ẹgẹ́ ẹ̀dín sìn ó wá rò pé tó bá mú yẹn tó bá lọ fi kọ́lé ilé tó fi tọ́mọ nìyẹn ìtọ́ ló fi mọ́lé yẹn so ìyẹn ni number 1 lára ìyẹn ni pé ẹ mọ̀ra yín ṣẹ́mọ̀ tó bá mọ̀ra ní mùsùlùmí nǹkan tó sọ ìyá ṣe kí ni àìsí fún aláti ṣe tó bá wọn pé mùsùlùmí ni mí first thing first know yourself know pé mùsùlùmí ni and I'm guided by the principle of Sunnah and the Quran ṣe get me sin kò sí pé ṣe rí ẹni tàwa yìí ẹni ti tàn ẹni ṣe kí ni ó ti tán àwọn èèyàn a máa wò pé ṣèbí lápẹjá ló ti lówó yẹn ṣèbọjà kan lájọ wà ṣèbí ó ń ṣe kíní kan no ẹ má follow society follow the Quran the Sunnah and what and the Quran don't follow it ní ọdún tí Quran ti wà Quran asọ̀kalẹ̀ Quran bí i 1,400 what 440 years kò máa tẹ́rì ẹni tó bá tẹ̀lé náà kò ní ṣe kíni kò ní tẹ́ ṣe most times ẹ máa rò pé bóyá tábà ti ṣe tí bá ti lówó tí bá ti kọ́lé mo ti lọ ẹ wo àwọn èèyàn tó ti dá wà lẹ́lẹ̀ fáwọn ọmọ wọn lórí pé à ń lé owó káàkiri ẹ wọ́n pé pípa alágbájá ṣe ṣẹ̀sìn tó pípa alágbájá ṣe ṣe tó àwọn ọmọ tó wà filẹ̀ kó ní kí n máa sọ fún ẹ mọ́ ládùúgbò yóò wà káàkiri so ìyẹn lẹ̀ kíní èkejì ni pé ayé ń yí padà lójoojúmọ́ ni ayé ń ṣe kíni ayé ń ṣe kíni ó ń yí padà lójoojúmọ́ whether we are employees or we are employer we have to be in tune with the world through what training and what and retraining
training and what? The training. Ṣẹ́rí tí most times tá bá ń ṣe business kan, bóyá mò ń tajà ni, okay, let's say tailoring. Ẹ mọ̀ bí àwọn style ṣe evolve lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ get this. Kí ẹ̀kan tí wàá kọ́ tailor bí i 20 years ago. Ó wá sọ pé, irọ́ mo ti mọṣẹ́ mi ní hòtẹ́ẹ̀lì ní learn. Learning does not mean you go back to school, o lè lọ school or learn. But you have to work with other people and learn. Báwo ló ti ṣe léyìí o? Kí ló tún wà ń tà sí yìí o? Kí làwọn èèyàn rán sí yìí o? Níbi iṣẹ́ yín náà, kó ṣe ká máa lọ lu ẹ̀ tàbí ká máa wò pé nobody is an what? Is an island. Nobody is an island of knowledge. Champion last year. Amateur ni lọ́dún yìí o. Champion last year. Kí ni lọ́dún yìí? Amateur ni lọ́dún yìí. So training níbi iṣẹ́ tí wọ́n pẹ́ employee serve ibi iṣẹ́ ni wá. Kó ṣe Amẹ́ríkà dúró de pé ẹ torí pé mo ṣe fún company kan, company ẹ ló máa train mi. No! Ìwọ ló máa train ara ẹ. Gẹ́gẹ́ bí ká ní pé mo ṣiṣẹ́ fún company ABC now. Ó dẹ̀ mọ̀ pé mo ní training XYZ. Mo lọ bọ́ ọ̀gá mi wo pé tí n bá ṣe training ABC, tí n bá ṣe training XYZ, ó máa ránṣẹ́ wa lọ́wọ́. Ṣé pé tó bá ti train mi èmi mo mọ̀ ṣáà bí? Máa fi ran ibi iṣẹ́ lọ́wọ́ but wọ́n lè gba ẹ̀kọ́ yẹn lọ́wọ́ mi àbí? Am I not better? Market value yóò ti ṣe kí ni? Ó ti increase. Tọ́gá mi bá ti ṣe mọ́kùmọ̀kù, ẹlòmíà rí mi ń bẹ̀. A sọ pé ṣó lè bá ṣiṣẹ́ yìí, a fún ẹ ní iye báyìí. So training, ẹ̀kọ́, ó wà important. And I tell people, ṣẹ́rí àwa Mùsùlùmí ẹ̀jọ̀ ẹ jẹ́ ká lọ prioritize ẹ̀kọ́. Ẹ̀kọ́ kí ó wà important. Ẹ̀kọ́ òwe náà wà ṣe kí ni? Ó wà important. Ẹ jẹ́ ká lọ prioritize ẹ̀kọ́. Ẹ jẹ́ ká lọ prioritize it always possible. Kò ṣe pé ká wò pé kíní kan tí ó kàwé ń gbáyé. Kó mi pé kò ní gbáyé, á gbáyé. Ẹ tí ó kàwé máa gbáyé. Ṣùgbọ́n ó lè má lè dúró síbi tí àwọn ẹgbẹ́ ń dúró sí. Ó lè má lè sọ̀rọ̀ níbi tí àwọn ẹgbẹ́ ti ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká and Ànábì Muhammad sallallahu alaihi wasallam in one like this. Ó ní pé knowledge is a lost property of Muslims. Àbí kò sọ bẹ́ẹ̀? Knowledge is a lost property of Muslims. We have to look for it from cradle. Like that people have to what? To grave. Even said that even if we have to travel from the Gulf, Persian Gulf, the Mecca, to what? To China. If you look at the distance between them, it's thousands of kilometers. Thousands of kilometers. Kò sí mọ́tò, kò sí plane o. But if you can go as far as that to go and look for knowledge, knowledge is the lost property of Muslims. So as Muslims, we have to continue to train our minds, train ourselves. Whatever iṣẹ́ tá bá ṣe, whatever àti bóyá òwò là ń ṣe, a gbọ́dọ̀ máa bèrè lọ́wọ́ ara wa kí ló tún lọ́ ń ta o, kí la tún yàn láti mọ̀ láti lè make sure pé we are on top of the game. Sorry, mo lè má sọ èdè sọ̀rọ̀ ẹ̀bọ̀. Láti ensure pé we are on top of our game. Pé àdíyẹ ní àná pé àná àwọn yẹn ló rain lánàá. No, a gbọ́dọ̀ máa rain all the time. The other one ti fẹ́ sọ ni pé as Muslims, in order to enhance our economy, we need to network. Ara networking la fi wà bí. We need to do what? We need to network. Ṣẹ́rí òyìnbó ti sáyé dẹ̀rọ̀. Tí bá mú fóònù mi sìn, tí bá kàn mú sọ pé assalamu alaikum, good morning, tí bá kàn sọ lórí fóònù, tí bá kàn send ẹ̀ sí gbogbo ẹgbọ̀n tó wà lórí fóònù mi. Ta ló máa rò pé bóyá everybody kan máa rí ní individual àbí? Oníkálukú máa rò pé ẹni dẹ̀ rántí mi. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìgbà tá bá ní ìdí lágbájá láṣẹ wa máa gbèrè tó yẹ pé tí brother wa, sister wa àbí ọ̀rẹ́ wa tó bá ti rí kọlu wa bá tún wá pé wàhálà ti dé. No, ẹ jẹ́ ká ní àwọn ọ̀rẹ́ tí wọ́n lè ràn wá lọ́wọ́. Kò dẹ̀ pé ọ̀rẹ́ kò mí pé ká máa lọ́lé ẹ̀, kò mí pé ká but ẹ máa dákan pera yín. Ẹ lọ fúra yín sí network ibi tí ó máa ṣe àǹfààní fún yín. Kó ṣe network pé ká kàn máa rojọ́. Ṣe ti wo fíìmù Bínúkú, ṣe ti wo àwọn kan tí ó ṣàǹfààní. Àwọn ọkùnrin náà, àwọn èèyàn lè máa ṣe meeting bet Naija, Arsenal ló fẹ́ na Liverpool, mo fẹ́ ṣe kíní kan. Ọ̀nà àdánù ni kò lè ràn wá ní ṣẹ́rí ní ọdún kan mo wà challenge. Èmi fúnra mi ara mi fẹ́ ṣe example sí mo wà challenge. Ìgbà tí mo wà challenge, àwọn ọ̀rẹ́ mi kan tó wà níbí, tọ́mọ̀ mi dáadáa wọ́n wà níbí. I needed to leave, I needed to pay my school fees. School fees àwọn ọmọ mi nílẹ̀ sọ school àwọn ọmọ mi nílẹ̀ ṣe kíkan. Àwọn ọ̀rẹ́ tí mo ní ní owó school àwọn ọmọ mi ọlọ́dẹ ṣe pé ó wọ́n díẹ̀ owó school àwọn ọmọ mi wọ́n díẹ̀.
so mo ní láti wo àwọn ọ̀rẹ́ tí ẹ pé mo mọ̀ pé owó school tó ń sọ fún àwọn ọmọ tiwọn ẹ máa gbọ́ o owó school tó ń sọ fún àwọn ọmọ tiwọn ó ṣe kí ni ó ju tọ̀dọ̀ mi lọ ṣé wọn pé mo lè lọ báyìí tí ẹni tó san 100,000 fún owó school ọmọ ẹ̀ tí wọ́n lọ sọ pé ọmọ mi fẹ́ san 200,000 owó school wá fún mi ṣé pé kò ní dá mi lóhùn ẹ́ ṣé pé kò ní ṣe kí ni kò ní dá mi lóhùn so mo wá wo àwọn ọ̀rẹ́ mi mo wá wo wọn mọ́ pé school tọmọ eléyìí lọ school ẹ̀ ó gbé pẹ́lí mo wá pé lágbájá ó máa fún mi níye báyìí mo fẹ́ san school ọmọ mi ọwọ́ kan ni ó easy because ó mọ̀ pé máa ní ìtò yẹn láti sanwó so àwọn ọ̀rẹ́ àwọn network tá a bá ní ó ṣe kí ni ó wà important and nǹkan tá a bá ń san bẹ̀ kò ń ṣe ọ̀rẹ́ pé àǹkárá tá a bá ti pa lọ́jà lénìí àǹkárá la fẹ́ lọ fi rà ní ọ̀la nítorí ẹ̀ àwọn afárá tó ń bọ̀ wá sọ pé gbogbo àwọn pàtí yẹn kò wúlò kò ṣe kíkan fún wa torí ọjọ́ ọ̀la wa ni gbogbo tó yẹ ká kó jọ ṣe la fi ń ṣe pàtí ẹ̀ fẹ́ ṣe òkú ìyá mi ìyá ti lọ ó lè rántí ẹ̀ fúnra rẹ̀ mo fẹ́ ṣe kíní kan ìyá ti lọ ẹ má waste owó ọlọ́run dẹ̀ ó lòdì sí onínà apà ètò ẹ̀ sọ ni pé lásìkò tí nǹkan bá le báyìí òun la máa ń ṣe kíni ló yẹ ká máa kówó jọ ká máa ṣe kíni ká máa save owó kò yẹ ká máa ná ànátán àsìkò tá a máa ní àjẹṣẹ́kù rẹ̀ tábàrí mo rò pé most of us are member of MICA ti ṣe kíní yẹn ó ti pẹ́ MICA has a cooperative benevolent cooperative ẹ ti ká take advantage ẹ̀ tá bá mọ̀ pé kí lẹ́yìn màmá tá bá mọ̀ pé tá bá kó sí some of us like me o lè ní owó kì í bó lè gbé tí n bá kówó sí ibì kan sìn máa rántí pé ó yẹ kí n ṣe kíní kan máa lọ náà ṣùgbọ́n tí n bá lọ sí irú benevolent cooperative tí n bá ti join bẹ̀ 2,000 mo fi gba form tí mo ti ń kówó síbẹ̀ lóṣooṣù bó jẹ́ 2,000 ni wọ́n sọ pé little drops of water what make a mighty ocean so savings is important ṣe lásìkò tí economy bá ní tó bá polúkú muṣu báyìí kí ló máa ń ṣẹlẹ̀ àwọn èèyàn máa ní issues bóyá mùsùlùmí ni o bó jẹ́ ẹlẹ́sìn míì náà ni wọ́n máa ní issues wọ́n máa ta àwọn nǹkan tí ṣe pé ọlọ́run máa mọ̀ ọlọ́run máa gbé dààmú bá wa tí ọkàn ní dààmú sí kó wá ní mọ́tò yẹn bóyá worth 5 million ìgbà tí dààmú yẹn dé ó máa sáré gbé sọ́jà ní pé tọ́bádẹ́ tó máa san 3 million ó lè sọ pé tọ́bádẹ́ tó máa san 3 million ẹni tó máa ra mọ́tò yẹn kò ṣe tó ṣe máa wówó ẹ̀ kò ṣe tó ṣe máa ṣe kíni tó ṣe máa wówó ẹ̀ ẹni tó bá ti ní owó yẹn pamọ́ ló máa ṣe kíni ló máa because ẹni tó fẹ́ ta kò lè dúró di pé kó wá sanwó yẹn lọ́la because ó fẹ́ lò ní sìn ni kò lè dúró di ọ̀túnla ó máa ní pé ẹni tó bá ní owó yẹn sìn though 5 million lówó ọ̀tún but ẹni tó bá lè sanwó yẹn sìn ó máa ta ní àìlò 3 million so it's a good opportunity to get assets nígbà tí economy bá ṣe kí ni tẹ́bẹ̀ wo nígbà tí ọ̀rọ̀ subsidy ṣẹlẹ̀ àìmọye nǹkan tó táwọn èèyàn ti tà bẹ́ẹ̀ àìmọye lomi tó ń lo mọ́tò tẹ́lẹ̀ tọ́nà kò lè rówó epo mọ́ ìgbà tí kò ti di 1,500 ó kàn pé mọ́tò méjì tí mo ní ẹjẹ́ àtàkàn bẹ̀ mi àti àwọn àmà ṣe kí ni a máa manage nǹkan tẹ́ tí ó bá lówó ẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀ kò lè rà ìyẹn ń ṣẹ̀ṣẹ̀ ó fẹ́ ta ni kò lè rà so it is time to save and as Muslims we have to save ṣẹ́rí bàbá kan sọ ọkàn lẹ́ẹ̀kan wọ́n sọ pé investment àbí investment ẹ sọ̀rọ̀ investment in economics savings is equals to what investment savings is equals to what and one of the biggest investment a lè ṣe as Muslims is to invest on our children it is a savings ẹni owó tá a bá ná láti train àwọn ọmọ wa it is what it is savings and save any it is savings ẹ máa ka listing sí and àwọn ọmọ náà ẹ máa listing sí àwọn social media tó máa sọ pé báwo lọmọ yín báwo ni òbí ṣe máa depend lẹ́yìn irọ́ nígbà tí àwọn èèyàn ń ṣe patí òun làwọn òbí ti ń kọ́ yín o tóbi yín bá kọ́ yín ó nílò láti ṣe kí ni láti depend lẹ́yìn o tóbi yín bá train ní ó nílò láti ṣe kí ni láti depend lẹ́yìn ẹ má gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò ní kò bá nǹkan kan mu àwọn ọ̀rọ̀ yẹn ò bá nǹkan kan mu pé tí báwo ló bí òbí ò gbọdọ̀ depend lé ọmọ ẹ̀ kí ló bí wá fi gbogbo ilé ayé ṣe
ọmọ ló fi train. So anything tá a bá lórí ọmọ láti kọ́ wọn lẹ́kọ̀ọ́, it is a what? It is a savings. It is investment. It is a savings. Tó bá di ọjọ́ ọ̀la, àwa la máa kó èrè ẹ̀. Èrè ẹ̀ kò lè ṣe kó bẹ́ẹ̀ tó pọ̀ fún wa lówó. Ìgbà míì ẹ̀yin Yorùbá ló sọ pé ìdùnnú ló ń jẹ àgbà. Tá bá jókòó báyìí pé à ń wò pé ọmọ mi ni doctor, ọmọ mi ni lawyer, ọmọ mi ni accountant. Ó máa ń jẹ́ kẹ́mi gùn. Ó máa yẹ kí wọ́n wò pé èmi náà tiẹ̀ nípa nílé ayé. Kó ṣe pé bóyá ìgbà tó wá ti fi owó àbòsí kọ́lé tán. Ìgbà tó wá dàgbà tó wá rò pé káwọn ọmọ máa ṣe dáadáa. Àbòsí yẹn wá ń tẹ̀ àwọn ọmọ náà wọ́n wá ṣe dáadáa lọ́n jẹ́ káwọn ọmọ wá ṣe dáadáa. So we need to save. Bá ṣe ń fowó pamọ́ náà la gbọ́dọ̀ máa invest lórí àwọn ọmọ wa kí ọjọ́ ọ̀la wa lè ṣe kí ni ó lè dá. So basically as Muslims summary mi ni pé ẹ jẹ́ kí a lọ ní gbogbo nǹkan tá a bá ń ṣe nínú owó wa ni o nídìí iṣẹ́ wa ni o ní gbogbo ọ̀nà ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run. Tá bá dẹ̀ rántí Ọlọ́run á jẹ́ ká máa ṣe kí ni ká máa ṣe òtítọ́. Tá bá ń ṣe òtítọ́ ló máa lékè. Ó yẹ kó mọ̀ wá pé tá bá jẹ́ kápẹ́ńtà ni wá bá pé sàká ni Muslim lọ́bọ̀ yẹn ó máa ṣòótọ́. Ṣé pé ńgbà kan àwọn tabligh they are known for that behaviour pé tabligh lọ́bọ̀ yẹn no wọ́n máa ń ṣòótọ́. Mo ti ní ẹnìkan rí ó máa ń bá wa ra ẹran, ó máa ń bá ọ̀dà mi ra ẹran màálù bí wọ́n fẹ́ pín màálù. A máa wá káàkiri ni, a máa wá káàkiri torí kí ni torí pé àwa gan lè bá àtún pé kò ní múnú ẹran wa. Adẹ̀mọ́ adẹ́kọ́mọ̀ ìdíbà yàn òtítọ́ ló ń tà kò ń ṣe ẹran ló ń tà òtítọ́ ló ń ṣe kí ni òtítọ́ ló ń tà inú nǹkan táwọn náà ń ṣe ẹjẹ́ káwọn ṣe kí ni ká ta òtítọ́. Ìkejì tí mo sọ ẹ jẹ́ kí ẹ̀kọ́ ká máa kọ́ ẹ̀kọ́ ní gbogbo ìgbà. Ẹ̀kọ́ mi pé ká lọ school ẹ̀ lóbi lè sọ pé ó ti dàgbà kò sẹ́ni tó dàgbà ẹ̀kọ́ kíkọ́. Ìfún ká máa bá èèyàn sọ̀rọ̀ tó ní lárí ọ̀rọ̀ tó mú òye wá ara ẹ̀kọ́ ni. Ẹ̀kẹta ń sọ pé ẹ jẹ́ ká ní network, ẹ jẹ́ ká form good network of people. Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ tí ó ṣe wá láǹfààní ẹ jẹ́ kó wọn sẹ́gbẹ̀ kan. Ó ń sọ̀rọ̀ ẹ pé ó ti wo fíìmù yẹn, ó ti wo kinní kan ní ìyá alágbẹ́já sọ no gossip àwọn yẹn ò lè ṣe wá ní àǹfààní. Èyí tí mo dẹ̀ tún sọ ni pé ẹ jẹ́ ká train àwọn ọmọ wa. Tá bá train àwọn ọmọ wa ẹ̀kọ́ náà wà lọ́jọ́ ọ̀la á dà fún wa á dà fún àwọn ọmọ wa. So gbogbo ìta bá gbọ́ Ọlọ́run kó gbà ní ìbádà fún wa, Ọlọ́run kó ṣàánú wa, kó bá fi àlùbáríkà sí.